ní ìláyàrá yẹn nígbà tí ìjà ṣẹlẹ̀ lórí pé àjọba láàrin àwọn tó tẹ̀lé Ìgbọ̀nnìbí àti Àpákíìmọ̀, ìyẹn ló wá jẹ́ kí wọ́n pínyà tí a fi wá rí, ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan pé òkè l'Áràngún wà, tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ wọ́n faramọ́ kí Ìgbọ̀nnìbí ó jọba, àwọn tí wọ́n jẹ́ àgbà wọ́n faramọ́ kí Àpákíìmọ̀ ó jọba. Ìyẹn ló fà á, ṣé ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ sì ni wọ́n ní eégún, torí náà àwọn bínú kúrò ní ìlú, ni wọ́n á lọ káàkiri. Nígbà tí wọ́n dé Màgbọn, wọ́n gbé ọ̀pá ọ̀rẹ̀rẹ̀ fún wọn, wọ́n sọ pé ibi tí ọ̀pá ọ̀rẹ̀rẹ̀ yẹn bá ti kanlẹ̀ ni kí wọ́n ti Arútú àti Àpákíìmọ̀ ni wọ́n jọ ń du oyè ọba ńgbà yẹn, kì í ṣe ọmọ